Don't let it touch your cloth. The way you touch your clothes, back. No, just wash them again. And then you wash it like this. Kan la ṣe jọ yẹn ní tibẹ̀ yẹn tí ò dùn tí kò yẹ bó ṣe spark bí wàá lè wá tọ́nà wẹ́dà. Tó bá jẹ́ mẹ́jọ oríṣiríṣi tó jẹ́ pé láti jẹ́ báṣu báyìí ògbúdọ̀ fọwọ́ mú lọ sẹ́nu. Tí wọ́n kọ́ mọ̀ sọ fún àbí àwọn sọ ok mo sọ fún ẹ̀ sí land. Láti ṣe lọ́ni ó lè fọwọ́ mú tiẹ̀. Ọwọ́ ló fi mú tó pé bá ṣe kó fọwọ́ mú ọba yìí. Ní ọmọ yìí wàá kàṣì tó ara rẹ̀ lọ́wọ́ dànù. Láti báṣu mẹ́jọ gbogbo ẹ̀jẹ̀ tó bá wà ń bẹ̀ báyìí ọmọ àdáyà. Gbogbo sáyẹn ọwọ́ yẹn. Ó tó oṣù méjì kò tó dámàlà. A máa pílọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká máa gbó pa. Lẹ́yìn iṣẹ́ oṣù mẹ́rin. Èmi sọ sórí táwọn iṣẹ́ tí electrician àbàbá bẹ́ẹ̀ máa kọ̀ọ̀lẹ́ bàbá ìdáwọ̀ nígbà ní ó yìí rẹ̀ káàdó bí ẹ̀rọ iṣẹ́ electrician. Pascal kò sọ̀rọ̀ yẹn náà báṣu mẹ́jọ. Bí bàbá yìí kọ́ ayé Pascal náà bùsẹ̀ experience is the best. Nígbà tó ń bẹ ìgbà tí wọ́n ṣe nǹkan tó ń bẹ bàtà wà ṣe ti délé ìlú ti mi. Ẹ ṣí ìjọba sí bàtà wọn. Ẹ má filẹ̀ bẹ́ẹ̀. Kò lè kí ìṣẹ̀lẹ̀ fẹ́ fa lọ́tẹ̀. Wọ́n fẹ́ fa lọ́tẹ̀ tẹ́lẹ̀ torí àwọn kéékèèké lọ́sẹ̀ ká ṣe kéjọ. Ẹgbẹ́ sí bàtà wọn. Ẹgbẹ́ lè sókè yẹn. Kò lè kí ìṣẹ̀lẹ̀. Ojú kan lójú wáyà. Ẹgbẹ́ sí bàtà wọn. Everything that does. Láyà. Mama gbé but after that ẹ lè dábàá sí bàbá mi. Ẹ lè bá màá bàtà. Tí ìbára tó bá ti di after school dey send ìpínlẹ̀ tó lè bàtà. Tó yẹ pé tí wọ́n bá ti lọ kó máa pick up. So ẹ kàn máa gbé sí ìbátẹ̀ lè máa sílẹ̀ níbí ló ti bọ́ fún so tàbá wò báyìí ẹ jẹ́ wo voltage gbọ́dọ̀ kọjá 11.5 between 11.5 to 11.9 because they almost empty the charges on the battery. Ọ̀tọ̀ bá pẹ́ tí ìdí tí wọ́n bá tètè di battery yẹn ta a máa wú tí charges bá wà náà o lè lè 11.8 náà kan tẹ̀sí rẹ̀ so but tí náà yẹn bá dé orí ẹ̀ kẹ́tẹ́ máa fi mọ̀ pé ó ti wà fully charged it must reach 13.5 kẹ́ tó máa lò tẹ́ bá lò before 13.5 battery yẹn ò ní last two. Kò ní dé òkè ọmọ kò ní dé maximum charge.